jẹ ìjọ yẹ bi dìde tó bá dìde àwọn èèyàn mọ̀ pọ́lọ́ wà ó lè dìde yẹ bi dìde yẹ bi dìde yẹ bi tó bá dìde àwọn èèyàn mọ̀ pọ́lọ́ wà yẹ bi ó lè dìde yẹ bi yẹ bi yẹ bi ó. Tó bá dìde, wọ́n mọ̀ pọ́lọ́ wà o, kò sí tó ṣe é ṣe tó kọjá lọ́wọ́. Jébì tó bá dìde, wọ́n mọ̀ pọ́lọ́ wà. Ayérayé, òdẹ̀jì, olúwa, òdẹ̀jì, òdẹ̀ṣe mo ṣe ṣe lọ́jọ́ sí ọlọ́run. Òdẹ̀jọ́, òdẹ̀jọ́, olúwa, tó bá jí jébì, àwọn èèyàn mọ̀ pọ̀ wà. Olúwa o. Olúwa, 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 olú
Ti ba ti lo la wa pe ni bayi eni to pa po bo le ba ba so.